Jí ọkàn tó ń sùn, àkókò àdúrà àárọ̀ tó bọ́lọ́run rẹ̀ sọ̀rọ̀. Ìwé Jẹ́nẹ́sísì orí kẹrin ẹsẹ̀ ìkíní. Ádámù sì mọ Éfà aya rẹ̀, ó sì lóyún, ó sì bí Káínì, ó sì wí pé, mo rí ọkùnrin kan gbà lọ́wọ́ Olúwa. Ẹsẹ̀ ìkejì. Ó sì bí Ábẹ́lì arákùnrin rẹ̀. Ábẹ́lì sì máa ń ṣe olùṣọ́ àgùntàn, ṣùgbọ́n Káínì a máa ṣe àrokò. Ẹsẹ̀ ìkẹta. Ó sì ṣe ní òpin ọjọ́ wọ̀nnì tí Káínì mú ọrẹ nínú èso ilẹ̀ fún Olúwa wá. Ẹsẹ̀ ìkẹrin. Àti Ábẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn, àní nínú àwọn tí ó sanra. Olúwa sì fi ojú rere wo Ábẹ́lì àti ọrẹ rẹ̀. Ẹsẹ̀ ìkarùn. Ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání. Káínì sì bínú gidigidi, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì. Ẹsẹ̀ ìkẹfà. Olúwa sì bi Káínì pé, èéṣe tí inú fi ń bí ọ, èéṣe tí ojú rẹ̀ fi rẹ̀wẹ̀sì. Ẹsẹ̀ ìkeje. Bí ìwọ bá ṣe rere, ara kì yóò yà ọ́. Bí ìwọ kò bá sì ṣe rere, ẹsẹ̀ bá ní ẹnu ọ̀nà, ní ọ̀dọ̀ rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ yóò sì máa fà sí, ìwọ sì máa ṣe alákòóso rẹ̀. Ẹsẹ̀ ìkẹjọ. Káínì sì bá Ébẹ́lì arákùnrin rẹ̀ sọ̀rọ̀, ó sì ṣe nígbà tí wọ́n wà ní oko. Káínì dìde sí Ébẹ́lì arákùnrin rẹ̀, ó sì lù ú pa. Ẹsẹ̀ ìkẹsàn. Olúwa sì wí fún Káínì pé, níbo ni Ábẹ́lì arákùnrin rẹ̀ wà? Ó sì wí pé, èmi kò mọ̀, èmi ń ṣe olùtọ́jú arákùnrin mi bí. Ẹsẹ̀ ìkẹwàá. Ó sì wí pé, kí ni ìwọ ṣe ni? Ohùn ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ ń kígbe pè mí láti inú ilẹ̀ wá. Ẹsẹ̀ ìkọkànlá. Ǹjẹ́ nísinsìnyí a fi ọ́ rí lórí ilẹ̀ tí ó yanu rẹ̀ gba ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ lọ́wọ́ rẹ̀. Ẹsẹ̀ ìkejìlá. Nígbà tí ìwọ bá ro ilẹ̀ láti ìsinsìnyí lọ, kì yóò fi agbára rẹ̀ so èso fún ọ mọ́. Ìsáǹsá àti alárìnkiri ni ìwọ máa jẹ́ ní ayé. Ẹsẹ̀ ìkẹtàlá. Káínì sì wí fún Olúwa pé, ìyà ẹ̀ṣẹ̀ mi pọ̀ ju èyí tí èmi lè rù lọ. Ẹsẹ̀ ìkọkànlá. Kíyèsí, ìwọ lé mi jáde lónìí kúrò lórí ilẹ̀, èmi ó sì di ẹni tí ó pamọ́ kúrò lójú rẹ̀, èmi ó sì máa jẹ́ ìsáǹsá àti alárìnkiri ní ayé. Yóò sì ṣe, ẹnikẹ́ni tí ó bá rí mi yóò lù mí pa. Ẹsẹ̀ ìkarùndínlógún. Olúwa sì wí fún pé, nítorí náà ẹnikẹ́ni tó bá pa Káínì a ó gbẹ̀san lára rẹ̀ lẹ́ẹ̀méje. Olúwa sì ṣàmì sí Káínì lára nítorí ẹni tí ó bá rí kí ó má bàa pa á. Ẹsẹ̀ ìkẹrìndínlógún. Káínì sì jáde lọ kúrò níwájú Olúwa, ó sì jókòó ní ilẹ̀ Nọ́ọ̀dì ní ìhà ìlà oòrùn Édẹ́nì. Ẹsẹ̀ ìkẹtàdínlógún. Káínì sì mọ aya rẹ̀, ó sì lóyún, ó sì bí Énọ́kù, ó sì tẹ ìlú kan dó, ó sì sọ orúkọ ìlú náà ní Énọ́kù bí orúkọ ọmọ rẹ̀ ọkùnrin. Ẹsẹ̀ ìkejìdínlógún. Fún Énọ́kù la bí Iradi, Iradi sì bí Mehujaliali, Mehujali sì bí Metusaeli, Metusaeli sì bí Lámẹ́kì. Ẹsẹ̀ ìkọkàndínlógún. Lámẹ́kì sì fẹ́ obìnrin méjì, orúkọ èkíní ni Ada, orúkọ èkejì sì ni Sílà. Ẹsẹ̀ ogún. Ada sì bí Jabali, òun ni bàbá irú àwọn tó ń gbé àgọ́ tí wọ́n sì ń ní ẹran ọ̀sìn. Ẹsẹ̀ ìkọkànlélógún. Orúkọ arákùnrin rẹ̀ ni Jubali, òun ni bàbá irú gbogbo àwọn tí ń lùdù àti fèrè. Ẹsẹ̀ ìkejìlélógún. Àti Sílà òun pẹ̀lú bí Túbálì Káínì, olùkọ́ni gbogbo ọlọ́nà idẹ àti ìrìn. Arábìnrin Túbálì Káínì ni Náàmà. Ẹsẹ̀ ìkẹtàlélógún. Lámẹ́kì sì wí fún àwọn aya rẹ̀ pé, Ada òun Sílà, ẹ gbọ́ ohùn mi, ẹ̀yin aya Lámẹ́kì, ẹ fetí sí ọ̀rọ̀ mi,
nítorí mo pa ọkùnrin kan sí ẹ̀dùn mi àti ọ̀dọ́mọkùnrin kan sí ìpalára mi. Ẹsẹ̀ ìkẹrìnlélógún. Bí a ó gbẹ̀san Káínì lẹ́ẹ̀méje, ǹjẹ́ ti Lámékì ní ìgbà 70. Ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Ádámù sì tún mọ aya rẹ̀, ó sì bí ọmọkùnrin kan, ó sì pe orúkọ rẹ̀ ní Sétì. Ó wí pé, nítorí Ọlọ́run yan irú ọmọ mìíràn fún mi ní ipò Ábẹ́lì tí Káínì pa. Ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Àti Sétì òun pẹ̀lú ni a bí ọmọkùnrin kan fún, ó sì pe orúkọ rẹ̀ ní Énọ́sì. Nígbà náà ni àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní ké pe orúkọ Olúwa. Jí ọkàn tó ń sùn, àkókò